Ifá orí mi rèé o, àyà mi rèé o, tí ń kó ní sáwó láfún, àkàrà rìgìdì ní sáwó gàrí ọ̀sán, aago méjì lọmọléèwé jáde, iná burúkú ní sun búrẹ́dì jiná, òkú lẹ́lẹ́jà àtà, láìsí magí ọbẹ̀ kò ní dùn, ọ̀rọ̀ gbàgìdì inú búrẹ́dì ní gbé, aṣọ ìbora yìí lápò, abágbálẹ̀ tá a gbáta àtànlá adarí ẹ̀ sí. Ifá orí mi rèé o, adé á fún àmọ̀là nígbà tí ń tì kọ́lé ọ̀fun bọ̀ wá sínú, aṣọ ewédú ló mú bora ẹ̀gbúgbẹ̀ gìrì lọ́wọ́ sọ́run. Ifá orí mi rèé o, ǹjẹ́ kí làmọ̀là so mẹ́sẹ̀? Pànlá làmọ̀là so mẹ́sẹ̀ pànlá. Ifá repeat kí làmọ̀là so mẹ́sẹ̀? Pànlá làmọ̀là so mẹ́sẹ̀ pànlá. Ifá orí mi rèé o. Ọkùnrin Peter gan-an ṣùgbọ́n èwo ni ifá yẹn kó kífá yẹn dáadáa o Ifá àmọ̀là ti mo mọ̀ ní ní. òkú lẹ́lẹ́jà tà àṣìpa ifá nìyẹn lọ́dọ̀ àwọn tó ń ta fresh fish Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé àwọn tó ń ta fresh fish wà á náwó sí point and kill ni Bàbá o lè ra láàyè lọlé. bàbá yìí láwọn tó ń ta fresh fish òkú ni fásán ẹ̀bùn ẹlẹ́jà omi ìta ló kù ayé ní ó ti wà ní àìsí ti kú pé máa lálẹ́ rẹ̀ ẹlẹ́jà náà ni ẹni tó ń ta fresh fish. òun náà ni mo sọ yàtọ̀ síra wọn báyìí yàtọ̀ àwọn tó ń tò kú àwọn tó ń tò yẹ wọ́n ní òkú ni ẹlẹ́jà tà ó sọ pé ẹlẹ́jà tó ń ta àyè àti tó ń ta òkú. ó dà ẹlẹ́ja tó ń ta àyè òkú ni wọ́n ń tà èyí bá ta fresh ẹlẹ́jà tó ń ta òkú òkú ni wọ́n ń tà àdúrà fún ẹlẹ́jà tó ń ta àyè wọ́n máa ń lọ́wọ́ sí i ní. Ifá orí ìgbà rèé o kí làbọ̀ tó ti yẹ kí làbọ̀ ẹ̀ wà ní àdúrà fún ẹlẹ́jà tó ń ta ẹja àyè ni wọ́n ń tà á. Adífá fún ẹlẹ́ja tí ń ta ẹja àyè ni wọ́n ń tà á Ẹ̀hẹ́. èyí tó dẹ̀ ń tòkù àwọn ìyá sí yín báyìí. síbẹ̀ kẹ́ ẹ̀ ó gbádùn ẹ̀ sórí pé mi náà ti já ẹ sí ifá ẹ̀ báyìí.